ṣe ọmọ mi. Ayé àjẹmí Ọ̀gbìn ní ilé ìjọwọ́ ọ̀tọ̀. Ọjọ́ sọ́lọ́ lórí parí sọ́láyà mi àti gbogbo ojú ọmọdé. Ìgbà kan ní kíkọ́lá jí lè ní owó ìdílé ẹwà dáadáa. Bídẹ́rì, Bọ́lájí, ẹtí gbogbo gbogbo. Olúwàyé orí ẹja ebi ìyàwó ọ̀sán lọ́kọ̀ ṣùgbà ṣùgbà. Pòfẹ́sọ̀ ṣùgbà ṣùgbà. ó ní ẹtí gbogbo gbogbo wọn sọ́wọ́. Alàkẹ́ má kó wa lọ, alàkẹ́ wá bí o, alàkẹ́ wá bí. Lọ́lá olùwàwà ẹ̀ ò ní rí ẹ̀. Bídẹ́rì, ó yá ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ọba pé orúkọ tó bàbá náà ó tó gbogbo ọdún tó bàbá náà. Aládé ìwúrà rẹ̀ ìdálẹ́ báyẹ̀ àsọ̀rọ̀ bàbá sí. Bàbá arúgbó ìfọ̀lẹ̀. Àdébílẹ̀ bí sọ̀rọ̀, orúkọ tó gbà wá láwọ̀, tó gbogbo ọdún tó gbà wá lọ ní ayọ̀. Aládé ìwúrà rẹ̀ ìdálẹ́ báyẹ̀ àsọ̀rọ̀ bàbá sí. Àbílẹ̀bí ilé bí sọ̀rọ̀ ọ̀tún. Lọ́wọ́ bá mi ní parí sí mi lọ́wọ́ aláìníye. Barrister lọ́yà màmá rẹ̀. Bídẹ́rì tí ó rántí gbogbo ìgbà tí ó bá wálé lábẹ́rí ní kárò. Àbílẹ̀bí gbogbo ìgbà tí ó bá wálé lábẹ́rí kàgbé wúzẹ̀. Ló bá sọ pé ìbá ṣòwò dọ́là àlàáfíà ni o. Divine, verse 2. Owó dọ́là ni mo ń fẹ́ náà. Bídèmí wá wá wá. Just one, 100. Akọ̀gbọ́ ṣe ká òbí ìdàgbàdé. Láyọ̀ lẹ́dẹ̀ máa dé fẹ̀ lọ́nà ilé ìtura rí bàbá. Náà Vicky.